ẹ lọ bá mi wá ọmọ ológbò ìbá ti kékeré ìbá ti lajú ìbá ti máa oníbèrè ìbá lajú ìbá máa lajú láti jẹ́ ọmọ ológbò. Ẹ gbé sínú odó, ẹ gún, tí ẹ bá ti gún dáadáa tó kúnná, wá gún pẹ̀lú ewé oríjì, ẹ gún pẹ̀lú ewé oríjì, tí a ti gún pẹ̀lú, ẹ wá kó ewé oríjì òòjọ́ sí i, ewé oríjì òòjọ́ kẹ́ ẹ gún dáadáa, ẹ fẹ́ àwọn ilé ọmọ wá fún yín, ewé oríjì òòjọ́ kẹ́ ẹ gún dáadáa, tí a bá ti gún dáadáa bẹ́ẹ̀ pẹ̀lú ewé oríjì yẹn, oh God, ẹ wá kó lọ́ṣẹ, ọṣẹ àgànyìn ni o, ọṣẹ white yọ̀rọ̀yọ̀rọ̀ yẹn ó dáa, kò sí star tí ò bá ṣiṣẹ́, ọṣẹ àgànyìn kò sí star tí ò bá ṣiṣẹ́, ọṣẹ yọ̀rọ̀yọ̀rọ̀, ọṣẹ Ọ̀yọ́, ọṣẹ Ọ̀yọ́ kò sí star tí ò bá ṣiṣẹ́. Ẹ wá kó lọ́ṣẹ, tí a ti kó lọ́ṣẹ yẹn bẹ́ẹ̀ yẹn, ẹ wá da oyin sí kẹ́ fi po ọṣẹ yẹn, ẹ da epo pupa sí kẹ́ fi po, ẹ da àdín sí kẹ́ fi po, nǹkan mẹ́ta tí máa fi po ọṣẹ yẹn nìyẹn, tí a ti fi po, ẹ gbé sílé fún ọjọ́ méje, ẹ má jẹ́ kí ìdí ẹ̀kan lè lẹ́yìn ọjọ́ méje, ẹ kó sínú ike funfun, èèyàn méjì mẹ́ta lè lò, ẹ gbé sílé, èèyàn méjì mẹ́ta èèyàn púpọ̀ lè lò, ẹ gbé sínú ilé, kí ẹ máa bò wẹ̀ lẹ́yìn ọjọ́ keje, láàárọ̀ ẹ máa jí wẹ̀ láàárọ̀ kù láti bá yàn kan sọ̀rọ̀. Oh God, kò ní dáa fẹ́ tó wá fi iṣẹ́ tí ó gbé sílẹ̀, ẹ dánwò, àdúrà wa gbà. Mo dúpẹ́ láwọn tó fún mi ní ẹ̀kan, kò ní bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa o.